Christian, Anglican lo ni. Hello, white. Send some more drink. We have prep time. Only games. Only games. Yeah, you know what this is. Báyọ̀ bá lọ nígbà ìlú wọn máa ń wò pé ẹ̀kọ́ tó máa ń sọ náà ni wọ́n ní à wọ́n máa ń wò níwọ̀n tó wà nìyẹn sọ pé ẹ̀wọ̀n pé ibi bẹ̀rẹ̀ nìkan ló máa ń hàn sí gẹ̀ẹ́sì ló máa ń tẹ́ àwọn ẹ̀kọ́ àwọn ìbàdàn ti hold bíákẹ́ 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 àwọn ló gba gbogbo bíbà yìí ò sí pé mú balẹ̀ náà bá lọ gbogbo ọmọ ní àwọn ìwé ìgbà síbẹ̀ ṣe lè kọjá láti mọ̀ pé ó tóbi ọ̀rọ̀ ni mo ṣe rí ibíbàdẹ nìkan ló ibi kékeré ló hàn sí o street dẹ̀ cover lè tó kù níwájú nísìnyí fáṣọrọ̀ ló cover ibà yà kí hùn. Space. Yaba wo bi ko le lo mi. Oh, Kimbo, both day and body, Lele. Lára àwọn tí àwọn ti bá wọn sọ lára wọn ti di pé wọn ti jáde láàárọ kùtùkùtù wọn gbá gbogbo ẹ àwọn ló wọ lára lára àwọn schools secondary schools níbo gbálẹ̀kẹ̀ gbálẹ̀ o gbálẹ̀kẹ̀ ebe ẹ̀kọ́ máa sanwó. Pé ẹ̀sán máa claim pé àwọn ìsanwó. Àlè wọ́n with white tán wọ̀nyí wọ́n gba tèfètèfè. Wọ́n tún wá padà bí àwọn níbi tí white wọ́n tún padà bàtọ́ bá tán tún padà. Wọ́n tún bẹ̀rẹ̀ sí kúchí ọ̀hún bẹ̀rẹ̀ sí lọ sí church.
When John Sherry. Well, Kim, I want to get a little guess. Thank you.
Thank you.